Kó wá ṣe bí báyìí. Ìyá gbẹ. Ó yà gbẹ o. Kí ló wá jẹ? Ìyá gbẹ. Kí ló wá jẹ fún mi? Kí ló wá jẹ? Tó fẹ́ wẹ̀ wẹ̀ ni. Kí ló wá jẹ? Kò sí wá kọjá sí lórí. Kí ló wá jẹ? Ó yẹ kí n bomi máa fẹ́ tí dáadáa. Ayé ẹ̀ ti bàjẹ́. Kí ló wá jẹ gan-an láì? Kí ni ọ̀dọ́ máa kú sí? Kí ni ọ̀dọ́ máa kú sí olórí? Ó bàbá jẹ́ olùbàdí.